Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I'd like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye. Àfẹ́jù débi tó jẹ́ pé tó bá lọ ṣe oògùn ìfẹ́ yẹn á tún wá pámánẹ́ẹ̀tì sínú ayé yín. Ẹ wo ìkan náà ló tún ṣẹlẹ̀ lánàá sìn. Tí ìyẹn ò mọ̀ pé láìfù lórí Yọmí gbèrú sí tó ń sọ fún babaláwo tó fẹ́ pa tó bá ń ṣiṣẹ́ ibi irú àwọn wọ̀nyẹn lẹ̀ rí lẹ́yìn Wùmí tó ń sọ fún babaláwo pé kí bàbá bá ń pa ọkọ òun tó ń bímọ mẹ́rin fún tí ò mọ̀ pé láìfù náà gbé òun sí táyé òun ti bàjẹ́ tó ní kí bàbá bá ń pa pé kí gbogbo ṣọ́ọ̀bù ẹ̀ ńlá yẹn kó lè di tòun kẹ́nìbọ̀dì má dẹ̀ mọ̀ fóun ló ń pa irú àwọn wọ̀nyẹn lẹ máa rí lẹ́yìn Wùmí ẹ̀yin ọkùnrin ẹ nífẹ̀ẹ́ díẹ̀ ní ibùdókọ̀ tó bá ṣú ọ̀gán ẹ kàn fẹ́ yàwó nítorí ọmọ tó bá ti bímọ fún yẹn dàìbá ìtì ayọ̀ gbogbo ìfẹ́ yín lórí ayé àwọn ọmọ yín kẹ̀kẹ́ máa ìyẹn ṣàǹfàjà lóúnjẹ kẹ máa fún wọn lóúnjẹ wọn bí wọn ti tẹ ní àpọ́nlé mọ́ wọn ti tẹ́ eléyìí tó ṣẹnu àpọ́nlé nínú wọn ìwọ̀nba díẹ̀ ni wọ́n ti tẹ́ ẹwà wọn bí Wùmí ẹwẹ́ lẹ́yìn tó lọ fún orí Yọmí pé kọ́ńtà ń pa ọkọ òun torí ṣọ́ọ̀bù ẹ̀yin náà ẹ yé fẹ́ yẹn ẹ máa kọ́kọ́ pìrìtẹ́ẹ̀lì pé ẹ̀ lówó kẹ́ bá lè mẹni tó máa bá yín jìyà bó ṣe wà lọ́kùnrin náà ló ṣe wà lóbìnrin ẹ̀yin obìnrin náà ẹ má nífẹ̀ẹ́ àníjù ẹ jẹ́ kí ó wà ní ìwé mímọ́ Ọlọ́run ní gbogbo nǹkan ìwọ̀ntúnwọ̀nsí Ọlọ́run ò sọ pé níjù Ọlọ́run ò sọ bẹ́ẹ̀ gáàsì rí síwájú ẹ máa rí Haúsá sọ fún yín pé mọ́là Muslim sọ fún yín pé Ọlọ́run sọ fún wọn pé ṣé ìgbà tí Muslim bá ti kó 12 jọ ibẹ̀ ni wọ́n ti fẹ́ lọ ṣe oògùn tá a ti rí náà rí ẹ never kò lè rí náà rí ẹ kò lè rí ẹ Wùmí inú mi tiẹ̀ ti ń dùn ó ti ń waṣọ orange colour ó ti fi ń yọ ọrùn ó ti ń waṣọ orange colour. Mama bàbá Mohbad ó tún máa mú jáde kó o ṣe díẹ̀ lè orí díẹ̀ lè ṣe grandma grace grandma mi ò bá Mohbad gẹ́gẹ́ gan mi ó sì fi dáadáa nìyẹn mọ̀ dáadáa ìwọ́n ti lọ jáde ẹ tún bàbá lórí Mohbad ẹ jọ ẹ mélòó ni pápẹ́lò ẹ mélòó ló fẹ́ sọ nílé ayé ẹ mélòó ló fẹ́ sọ mo mọ̀ pé fẹ́ sùn wá lọ gbé ajá agbésẹ́ ẹ̀yìn àmì wàá tẹ wọ́n mú fèsì àwọn tó wẹ̀ tó rẹ̀ bíi tiẹ̀ náà wọ́n máa bá sọ pé God figure God figure oníṣẹ́ father big mọ́ tó ní mọ́tò yìí tíjọ́ Mohbad wọ́n ní wọn kẹtọ́ lé wọn kó gbọ́ ọmọ lọ wọ́n lọ fọ́ ọmọ lè fi ọ̀run ṣe wọn bàbá ọlọ́run ẹgbẹ́ ó lè gírígẹ̀ ó lè ọ̀kánjú àwọn òbí tó wà nínú ìdílé yẹn tó wà nínú ìmọ̀kẹ́ oníjẹ́ kó pa Mohbad ó lè ọ̀kánjú àwọn òbí àwọn lórí burúkú ẹ̀dá ẹ̀ lórí burúkú ọlọ́wọ́ àánú ẹ̀ ẹ̀jẹ̀ kó pọmọ yẹn Wùmí ẹ̀mọ́nà prison forget say you know somebody forget say many people dey for ìfàgẹ́fẹ́ you tell my father's land àtúntò fọ́tò àwọn tó gbèjà ẹ̀ ìfọ̀dé ọlọ́run ní kí n jẹ́ orúkọ náà ti ẹ̀ níjẹ́ ọ ṣùgbọ́n ó yẹ kó tó sọmọ náà fún ó yẹ kó tó bá ẹ̀ Nàìjíríà bí láìsí wá wọ́n wọ́n ti sọ pé gbogbo nǹkan wọ́n ẹ níbẹ̀ ló ní èmi lọ́kàn fẹ́ bọ́. Nẹ́tíwọ̀kì ò dájọ́. Ṣé o ti ṣe báyìí bọ́dún káàkiri? Ṣé o ti wọ̀ lókè báyìí? Ó kàn ń kíráàkì ni. Ṣé o ti wọ̀ lókè báyìí? Máa sọ̀rọ̀ ẹ lọ. Hello ṣé wà ókè báyìí? A ní ó máa sọ̀rọ̀ ẹ lọ. Ṣé o ti wọ̀ báyìí sí? Mo ní ó máa sọ̀rọ̀ lọ nẹ́tíwọ̀kì ò dáa. Bọ́lẹ̀ kò padà. Wà ókè kò tí wà ókè àti. Èpè ló máa ń ṣẹ́ fún bàbá ni wọ́n ń bẹ̀. Ṣé Gúrẹ́sì ò lè ṣàì má máa lọ sọ́dọ̀ àwọn idiot wọ̀nyí níná? A ṣe sọ kó máa jẹ́ kí kankan yìí díẹ̀ máa ta wọ́n. Gúrẹ́sì is that. Tó jẹ́ his support àbí ó tẹ̀ jẹ́ nǹkan tó tẹ̀ sọ tó tẹ̀ offer any assistance. Wọ́n kàn bash bàbá yẹn. Wọ́n dẹ̀ lọ ń defend. Ó dáa. Onílé. Ẹ ká sọ.
Yes, sir. So the rest sọ̀rọ̀. Mo fẹ́ sọ̀rọ̀ ẹ káàsán gbogbo lé mo kí yín o. Ẹ̀gbọ́n láti ẹ kú iṣẹ́ àtàrọ̀ sà. Ẹ jọ̀ọ́ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ó yàtọ̀ sí ogun nǹkan táwọn ti ń discuss látẹ̀kan ẹ jọ̀ọ́. Ọgbọ́n ọmọdé tèmi ni o. Ẹ jọ̀ọ́ Mr. Lati. Any Brown. Yeah. Are you mute? All right. Ẹ jọ̀ọ́ sà tó bá ní ibi tẹ́sí lè gbà ran prime boy lọ́wọ́ ẹ jọ̀ọ́ mo fọlọ́run bẹ̀ yín dọ́nà mi àti prime boy àti ogun ọkọ̀ sẹ́yìn tí mo mọ̀ but ẹ pé èèyàn náà ní ọmọ torí bí ọ̀rọ̀ ṣe ń lọ yìí at least mo gbọ́ ní almost 3 platforms mi screen record ẹ̀ pé bọ́rọ̀ ṣe ń lọ yìí orí prime boy orí ọ̀tá náà fẹ́ di ọ̀rọ̀ yẹn lé that they've settled pé mo sọ mi ò screen record and I wasn't there when they are settling the case wọ́n ní wọ́n ti settle ọ̀rọ̀ yẹn pé àti lawyer bàbá àti every one of them pé they settled everything and they know where they want to put the case pé orí prime boy náà fẹ́ ti ọ̀rọ̀ yẹn sí ẹ jọ̀ọ́ sà ẹ ní ọ̀nà tẹ́ bá lè gbà tẹ́ bá lè fi help prime boy ẹ understand bẹ́ẹ̀ sà ẹ jọ̀ọ́ mo fọlọ́ bẹ̀ yín ẹ ní ọ̀nà tẹ́ bá lè gbà tẹ́ bá lè fi tí kíní tó fi máa kúrò ní orí prime boy kò ní dá pé ọ̀tọ̀lẹ́ tó pààyàn pé ọ̀tọ̀lẹ́ tó máa jìyà ẹ̀ because wọ́n sọ ní platform yẹn pé nísìnyí wọ́n ti sọ fún bàbá pé kò ní fẹ́ tún lùzì àdúrà ìyá Mohbad náà dẹ̀ ní kò ní fẹ́ lùzì ìyẹn Darosha àbúrò ẹ̀ so they are ready to put it on prime boy ẹ jọ̀ọ́ sà ẹ ní ọ̀nà tẹ́ bá ti lè help prime boy bóyá kí prime boy náà kó náà gba ní private investigator àbí kínní so táyé àwọn legal team àbí àwọn lọ́ọ̀yà tó wá fẹ́ dọwọ́ rú lọ́ọ̀yà àti prime boy yẹn òun ló máa dúró pé this is what we got from the reliable source pẹ̀lú evidence ó yẹ ibẹ̀ yẹn sà ẹ jọ̀ọ́ torí Ọlọ́run nǹkan tí mo ní kí n sọ nìyẹn sà àdúpẹ́ sà. Yeah, I'm not wrong. Natron Brown. Oh, sorry. 1 minute. Get me for real. You can't please everybody. The day I realized that, my whole life. That's all. Ní kábàáyé dá sí ní sà. Ṣé rí nǹkan tí mi fẹ́ sọ ni pé ṣé rí ọmọ yẹn Wùmí òun gangan ló máa lọ sẹ́wọ̀n nǹkan tó ń sá fún yẹn ó máa padà orí ẹ̀ ló máa padà sí kò lè escape ẹ̀ tóun bá rò pé àwọn kan wà lẹ́yìn òun tóun dínú òun dùn ẹni tọkọ ẹ̀ kú tó ń lẹ̀ kọ́nà tó ń lẹ́run tó ń dunnú tí ò ti àwọn èèyàn ń pìtì gbogbo èèyàn ń pìtì everybody ń pìtì ọmọ yẹn òun ò pìtì kankan inú ẹ̀ ń dùn ó ń jáde every time ó ń rówó ra everything bó ṣe wà yẹn ẹkún ọ̀la ló ń súnlẹ̀ àti ẹ̀wọ̀n afẹ́jọ́ lọ́ọ̀yà gbọ́n ẹjọ́ Ọlọ́run nìkan la fẹ́ kọ́ lọ́kọ́ tètè ṣe dájú ẹ̀ báyìí kó má jẹ́ kó pẹ́ mọ́ kí Wùmí náà lè lọ sínú ẹ̀wọ̀n àbí kó kúkú tí Mohbad kú àdà kó kúkú tí Mohbad kú àbí kó lọ sínú ẹ̀wọ̀n kó lọ rí bó ṣe ń rí òun tó pààyàn ó dẹ̀ fẹ́ máa da ọ̀rọ̀ sọ ẹni lórí ṣé òun ẹni yẹn mọ̀ ń pè ní òun ló ṣiṣẹ́ yẹn náà ó ti clear everybody òun ló ṣiṣẹ́ yẹn ó dẹ̀ bọ́ta kó sọ̀rọ̀ ó dẹ̀ ń jayé ìwọ́tọ̀kọ̀ ẹ̀kú tó lọ́fọ̀ pé ó dẹ̀ ń jayé lẹ́fìdè òun jayé òun ṣe bó ṣe wù ẹ̀ òun rí free torí pé àwọn èèyàn kan ti wà lẹ́yìn ẹ̀ àwọn èèyàn kan ti help ẹ̀ wọ́n ti wà lẹ́yìn ẹ̀ tó ń gbé ẹ sókè àwọn tó wà lẹ́yìn ẹ̀yìn jẹ́ kí n sọ fún ẹ gbogbo yín lè máa jábọ́lẹ̀ tásìkò Ọlọ́run bá tó gbogbo yín pátá àti wọ́ àti àwọn tó wà lẹ́yìn ẹ̀ gbogbo yín lè máa jábọ́ torí bó ṣe wà láìpẹ́ láì jìnà wọ́gbọ́n lọ sẹ́wọ̀n ayédà kó kú tí Mohbad kú kó lọ bá lọ́rùn ọ kó lọ sẹ́wọ̀n kó lọ kú sínú jéèdì kó má rántí ẹ̀ mọ́ kó gbé ọmọ yẹn náà dání ọmọ àlè tó bí fọ́mọ lọ́mọ tó ń torí ẹ̀dọ́ ọmọ lọ́mọ láàmú kó gbé yẹn náà dání lọ sí prison kẹjọ lọ sí prison kó mọ bó ṣe ń rí ṣebí yàn kó ló bí ọmọ lọ́mọ tẹ pa ẹ̀yin wà mí tẹ ti ń jayé ẹ̀yin ń sùn ẹ̀ ń jí inú yín ń dùn wọ́dẹ̀ pààyàn ọkùnrin balẹ̀ ṣé ìgbà tó pa tán sì lòun lọkùnrin tó balẹ̀ ìgbà tó ti pa ìjàlẹ̀ ń jà lẹ́fídẹ̀ àfìgbà tó méṣọ̀pọ̀ pa tán ọkùnrin dẹ̀ balẹ̀ ó dẹ̀ ń rìn káàkiri àdúgbò inú ẹ̀ ń dùn ń gbé mọ́tò káàkiri ò ní wọ́n gan ò ní sinmi bó ṣe wà yẹn ò ní sinmi níbikíbi tó bá wà báyìí máa lé ẹ káàkiri má gbàgbé tó bá ń jáde gan ṣáà máa múyàn dání o because àwọn èèyàn mì nìyẹn bó ṣe wà yẹn wọ́n mì nìyẹn
wo ọmọ òṣì ọmọ játijàti ọmọ tó yẹ kó gbọ́dọ̀ fi tọrọ ọmọ tó yẹ bá ń gbàdúrà ọmọ kéèyàn má fi rú ẹ̀ tọrọ ọmọ tó gbé dání gbọ́ kéèyàn má fi rú ẹ̀ tọrọ ọmọ tó yẹ bá ń wọ ọmọ torí ẹ̀yin méjèèjì gangan ó ṣe lóyún lọ́ fi ń tọrọ fámìlì yín gan gbọ́dọ̀ fi tọrọ fámìlì wo tí gbogbo ilé ayé ẹ̀ ti bàjẹ́ ò lè rọ́kọ mọ́ kò sẹ́ni tó fẹ́ mọ́ Liam tó gbé dání bó ṣe wà yẹn gan-an jẹ́ kóríyàwó torí pé wọ́n ti máàkì ojú ẹlẹ̀ bó ṣe wà gbọ́gbọ́n wọ́n ti máàkì ojú ẹlẹ̀ ó lè rọ́kọ mọ́ tó bá rọ́kọ ẹni tó máa pa ẹ́ lọ báyìí tó bá rí ọkọ lẹ́nu pé bóyá ń dùn ẹ̀ wà láìtẹ̀lẹ̀ sínú àṣà ikú tí mo bá dé kú bẹ́ẹ̀ lọ́ ṣe máa ṣèwọ́ náà ó ní lọ láì jẹ̀yà torí bó ṣe wà yẹn ó ń lọ. Ó ní lọ wọ́n kàn máa rí ikú rẹ̀ ádà kò lọ sí prison tó bá lọ prison anyway tó bá méjì kú fẹ́ sá lọ lásán mú mi ó ń lọ kú ni ìgbàgbé bó ṣe ṣẹlẹ̀ ó ń lọ kú ni áìdà kò má rí wò kò sápò Nàìjíríà o ikú róró fẹ́ lọ kú o bẹ́ẹ̀ sì kó wà níbi tó ti ń kéèpù ẹ̀yìn tó ti ń bú ẹ̀yìn tó ti fẹ́ kú yẹn bẹ́ẹ̀ sì kó wà ń bẹ̀ torí bó ṣe wà yẹn wàá kú ó lọ́wọ́ wàá kú wọ́n ọmọ lórí burúkú ọmọ dátijàti ọmọ gàdàràdà mi ìgbàdúrà kí n fi irú ẹ̀ tọrọ ọmọ gbogbo èèyàn tó bá ń wọ ọmọ ẹ má fi irú mi tọrọ ọmọ o ẹ má fi Liam náà tọrọ ọmọ o ọmọ àlè tó ń gbé káàkiri ẹ má fi tọrọ ọmọ o ọmọ játijàti. ẹ má mọ ọmọ ẹjọ tọrọ lẹ má fọmọ yẹn lẹ. a lè fi lè ṣe bí torí ọmọ ló ṣe pa ẹgbẹ́ kan tó sọ ni ó ní kó tó yẹ kí ikú tó yẹ kó ọmọ ọlọ́mọ kú lòun ṣó yẹ kó òun sọ bẹ́ẹ̀ yẹn òun dẹ̀ gbọmọ ọlọ́mọ dání ṣó yẹ kó òun sọ ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn tó bá sí pé kò láàánú Ọlọ́run lójú òwò gbọ́dọ̀ dẹ̀ gbọmọ kékeré dání ó dẹ̀ sọ pé kú tó yẹ kéèyàn kan kú ṣó yẹ kéèyàn máa rokú síyàn béèyàn bá tiẹ̀ fẹ́ yàn mọ̀ ṣe béèyàn oníkálùkù àmọ́ bá ti tiẹ̀ lọ ni ó ní láti rokú sí nà ṣe bólú ó ní bàbá ọmọ òun ni ṣé yẹ kó wá máa rokú sí gbàtọ́ ní pé bàbá ọmọ òun ni definitely kó ṣe bàbá ọmọ ẹ̀ kò láìkẹ́ nǹkan tó fẹ́ tipẹ́ náà ló ti padà ṣẹlẹ̀ sọ́mọ yẹn ó dẹ̀ inú ẹ̀ dẹ̀ ti ń dùn káàkiri sí nǹkan tó fẹ́ ṣe ó dẹ̀ ti padà ṣe ṣùgbọ́n wà bọ́ lọ́hùn lé Ọlọ́run ló ju gbogbo wa lọ wà bọ́ lọ́hùn lé. ó ti tọ́ ẹ ṣe gan. Bọ́dá láti ṣé mo lè sọ̀rọ̀ sir? Why not if not? All right, thank you very much, sir. Ẹni tó contribute lẹ́ǹkan tó ń sọ̀rọ̀ nípa Prime Boy, ọ̀rọ̀ mi fẹ́ lọ sọ́dọ̀ Prime Boy náà díẹ̀ sà. Wọ́n ní bàbá ò ní fẹ́ fi àdúrà lẹ̀, wọ́n á fẹ́ roko sí side àdúrà láti side àdúrà. Lóòótọ́ kò sẹ́ni tó máa ṣe náà tí ò ní fẹ́ ṣe bẹ́ẹ̀. Bọ́dá láti tí wọ́n bá dá ẹjọ́ yìí tí wọ́n ò bá dá dáadáa etí ò dùn àwọn ọmọ Nàìjíríà ojú ò dẹ̀ dùn wa o. So I want to support wípé ká ṣùgbà Prime Boy by getting a lawyer for that guy, not getting a lawyer fún pé kó lọ support òun nìkan. Ṣe rí ibi tí lawyer tí èmi ń suggest wípé kó jẹ́ ti public ibi tó ti máa ṣiṣẹ́ nìyẹn. If àtọ̀ tí rújú kan bá fẹ́ wá sínú ẹ̀, he would be able to stand up and talk or come back and give the feedback to you people wípé no nǹkan kan ti ń rújú níbẹ̀. Nítorí kò sí lọ́ọ̀yà yìí tó bá fẹ́ ṣiṣẹ́ pẹ̀lú àwọn bàbá lóòótọ́ á fẹ́ máa bend sí sáìdì bàbá láti cover àdúrà, and we are not here to cover àdúrà or to cover anybody. We are here láti mú ẹni tó pa Mohbad jáde, nǹkan tá à ń wá nìyẹn. So kò bá jẹ́ pàdúrà mọ̀ nípa ẹ̀, kò bá jẹ́ pàdúrà mọ̀ nípa ẹ̀, kò kàn á wá tá a jẹ́ public. What we are after is true justice. So I think níbi tọ́rọ̀ dé yìí, we should get a public lawyer that will stand for the public, nothing but the truth fún public. Kò ilé yóò sí pé bóyá ó fẹ́ cover èèyàn kan àbí òun náà fẹ́ ṣe bí nǹkan kan, ẹ get. So bàbá also might be feeling somehow láti sọ̀rọ̀ torí àdúrà, kò sẹ́ni tó máa ṣe tí ò ní ṣe bẹ́ẹ̀ o, but the public lawyer should not come and pe dúdú ní funfun fún wa. Thank you, sir. Thank you very much. Jackie. Ọdúnmọ̀lá. Ọdúnọlá. Okay, Ọdúnọlá. Ẹ kúṣẹ́ takuntakun. Bẹ́ẹ̀ sà. Ẹ wò. Wùmí ò ní bọ́m̀bẹ̀ ò lágbára Ọlọ́run. Nǹkan tí mo ti ẹ̀gbọ́n lé nínú mi dùn bíi kí on the 31st yẹn kó ti rẹ́dì ni.
Wùmí ò ní bọ́ńbẹ̀ òsì tí àwọn ọmọ bá ń jọ àbí kí ni wọ́n ń pè ẹ́ lágbára àwọn tó nílẹ̀ yìí ò ní bọ́ńbẹ̀ ikú ti pa ẹ́ o ní ìta orílẹ̀ ní ikú ti pa ẹ́ ẹ̀wọ̀n na prison ní straight ò ní bọ́ńbẹ̀ lágbára Ọlọ́run ó dẹ̀ pa ọmọ ọlọ́mọ ó jẹ́ kí àwọn òbí ẹ̀ ò jèrè rẹ̀ ìwọ náà wọn ò ní jèrè rẹ̀ nínú ìdílé Cynthia Adébánjọ wọn ò ní jèrè wù wọ́n o nóbì Wùmí wù wọ́n lórúkọ rẹ̀ wọn ò ní jèrè rẹ̀ lágbára Ọlọ́run wọ́n láwọn tó nílẹ̀ wọn ò ní jèrè rẹ̀ ó máa ń ká mi lára ní gbogbo ìgbà ni déédéé ọmọkùnrin Wùmí ò ní bọ́ńbẹ̀ o ẹ̀wọ̀n ló kù sí ẹ̀wọ̀n lágbára Ọlọ́run ẹ̀wọ̀n ló kù sí ò ní bọ́ńbẹ̀ wù wọ́n gbọdọ̀ látinú mi dùn mo ní kí n dá sí ni pẹ̀lú nǹkan tí mo gbọ́ lẹ́nìí yìí Ọlọ́run á fún yín ṣe lágbára Ọlọ́run á fún yín ṣe o Ọlọ́run á fún yín ṣe lágbára Ọlọ́run Wùmí ò ní bọ́ńbẹ̀ o ikú gbóná ni wàá kú ikú tó fi pa Mohbad ni ìwọ náà máa kú ikú tó fi pa Mohbad ni ìwọ náà máa kú ikú wọ́rọ́wọ́ ò ní pẹ́ o ikú wọ́rọ́wọ́ kò ní pẹ́ ikú tó fi pa Mohbad gangan ni ìwọ gan máa kú lágbára Ọlọ́run lágbára àwọn tó ní ilẹ̀ ò ní bọ́ńbẹ̀ lágbára Ọlọ́run bọ́dà láti ẹ ṣe kúṣẹ́ takuntakun. Jackie. Yeah, Metron. Bọ̀dá láti káàsán ẹ kú iṣẹ́ takuntakun Ọlọ́run á wà pẹ̀lú iṣẹ́ yín ò ní díṣẹ́ lórúkọ Jésù ẹ kéré òkò délé gbogbo wa tá a contribute Ọlọ́run á ṣàánú fún wa ara mi gbà. Mo nǹkan tí èmi fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Prime Boy tán bá ní Prime Boy ló gbá Mohbad lẹ́sẹ̀ ó yẹ kó mọ̀ pé Prime Boy ò bá délé and proof nínú fọ́tò ọjọ́ tán sí Mohbad orí Wùmí ó wú is one of the evidence kí Prime Boy máa hámà lé lórí kí ló mójú Wùmí wú torí ẹ̀wù tó fi sun scarf mọ́rí kí ló mú tó ti get prepared láti mú kòkò láti pé aṣọ gbogbo àwọn proof oríṣiríṣi bó ṣe ti prepare bó ṣe máa sí Mohbad ọwọ́ tó wà lọ́wọ́ ẹ̀ tó náà kán gbé Prado wá kán wá ṣe experiment téèyàn bá fi ẹsẹ̀ gbá nǹkan kan gbogbo yẹn ó yẹ kó wà ní court kan fi ṣe experiment nurse bẹ́yàn immediately tí kíní ẹ̀ dẹ̀ ṣẹlẹ̀ tí blood ń dọ́s ó yẹ kí àwọn kan láti take a picture nǹkan ò lè ṣẹlẹ̀ ní ibi tó ti lọ ṣeré tó yẹn kán má rẹ̀ ní tó máa take a picture pé èèyàn méjì mẹ́ta ń jà ó di pé wọ́n fọ́ glass wọn wá kò ní sí any picture and then lálẹ́ ọjọ́ yẹn wọ́n gbé lọ délé wọ́n kọjá so many hospital 5 minutes to their house wọn ò rí gbé lọ sí hospital síbẹ̀ títí ó fi dọjọ́ Monday tán fi lù pa mọ́jú Monday tó fi kú and proof kan tún wà Prime Boy ó wálé ó fẹ́ wá gbé báàgì ẹ̀ kí ló dé tí wọn fọlọ́pàá mú Prime Boy ńgbà tó wá ní kán wá gbé báàgì ẹ̀ tí wọn ṣe rìpọ́ọ̀tì Prime Boy ńpẹ́ yẹn pé ọwọ́ tó lu Mohbad lánàá ọwọ́ yẹn ó ti wú ó ti lead to death o why tó jẹ́ pé after 1 year or after 6 months or after 3 months or after 1 month náà ẹ̀ṣẹ̀ ń gbé kéèsì kalẹ̀ pé kínní ni so kò lè possible fún bàbá Mohbad pé kó ní kí Prime Boy kó wá ẹrù àdúrà tó bá ti jẹ́ àdúrà ló ṣe tó bá jẹ́ Wùmí ló pa Wùmí náà ló máa rẹrù it's not possible pé wọ́n fi ẹnìkan replace ọmọ wọn tó rán fẹ́ béèyàn mẹ́ta tó bá jẹ́ òun ló pa Mohbad nínú ìdílé wọn kó lọ sí tó bá jẹ́ èèyàn 15 ló pa Mohbad nídìílé wọn ó máa lọ sí ni because ìka tó bá ti ṣẹ̀ òun lọ bá ń gé wọn ò lè torí pé ìyá gan ń pọmọ wọ́n sentence to death bàbá ń pọmọ wọ́n sentence wọn to death so kò possible nítorí pé ká máa gbàdúrà ìyá Wùmí wà on ground sí ó ń ṣoògùn ó sáré kiri left and right oríṣiríṣi ló ń ṣe tí àdẹ̀ ń gbọ́ sàmì sí so olórí burúkú àpọ̀kọ̀jáyé
àṣànà transformer tó ń pínlẹ̀ tó gbéná kiri ọmọ yẹn kò lè jèrè ayé ẹ̀ ó gba 26 years old lọ́wọ́ èèyàn ó wá gbé 5 years old lé bàbá yẹn lọ́wọ́ ṣe ti mọ̀ pé olórí burúkú ọmọ ni ọmọ tí ò wá láti ìran tó dáa àdánù ọmọ èpè ọmọ ìdílé tán fi ń ṣépè fún ìdílé òun ni Wùmí kì í ṣe ọmọ mo dẹ̀ rọ̀ yín mo bẹ̀ yín ọkùnrin ẹ̀yin ọmọdé ẹ̀yin ọ̀dọ́ tẹ́ wà ń tà ń sìn tẹ́ fẹ́ márì tẹ́ bá fẹ́ márì ẹ̀yà àlà ojú yìí sílẹ̀ tẹ́ bá ti rí àwọn òkú èèyàn àwọn ìbànújẹ́ àwọn abatẹnijẹ́ ẹ máa sá ọkùnrin ni ó wà lókùnrin ó wà lóbìnrin Ọlọ́run Elédùmarè ló ń yàn fún yàn èèyàn ò gbọ́dọ̀ pàdé irú àgbákò irú àwọn fámìlì ẹ wò ó pé ìyá yìí ò ní good reputation ẹ wo àwọn ọmọ tó bí kalẹ̀ ẹ wò wọ́n mọ́ kókàn bí wọn salẹ̀ tó ń lọ ó wà níbi iṣẹ́ kò wúlò ó wà nínú ìdílé kò wúlò ó wà nílé ọkọ kò wúlò ó wà ní community kò wúlò ìyẹn ìyá Wùmí ni o ẹ wo tún wo ìyá Túndé beginning ni àfojúsí ọ̀rọ̀ yẹn mo ti gbọ́ ní the beginning gba bẹ̀rẹ̀ pé ìyá Túndé gangan ló ṣe líǹkì ní the beginning ta bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀ wọ́n ti dárúkọ ìyá Túndé bet ó dàbí ìgbà tó wá mójú àwọn èèyàn kúrò ní ara tí ò fẹ́ kán sọ ń pa ń kó tó di pé Ọlọ́run ẹ̀ṣẹ̀ wá tú àṣírí ẹ̀ síta ìyá Túndé gangan àti àwọn gan ni fílà òní instrument báwo lèèyàn ṣe máa níyà ọkọ tó jẹ́ pé ọmọ máa lọ máa fi 250,000 lọ máa máìdì ọmọ tó bá jẹ́ ọmọ tó bí yẹn tó bá jẹ́ ọmọ Mohbad ni ṣé wọ́n lè ní kọ́ ọmọ ìyá má fọwọ́ kàn kí bàbá má fọwọ́ kàn kàn gbé placenta fún bàbá ẹ̀ so a ní a lot of nǹkan tá à ń gbé tá à ń ṣe yìí a gbọ́dọ̀ get justice because nǹkan tí eléyìí àwọn people ti wà as a member like a court ni wọ́n nílẹ̀ Yorùbá tó jẹ́ pé wọ́n ń pa àwọn ọkùnrin lẹ́kúnjayé ni wọ́n á pa wọ́n á gba property wọn wọ́n á pa wọ́n á gba property wọn ẹ rí pé nígbà tó máa kọ́kọ́ bẹ̀rẹ̀ ó ní property ni bàbá Mohbad fẹ́ gbà whereas nǹkan tó ń ṣe gangan irinṣẹ́ tó ń lò nìyẹn wọ́n sọ pé Abu Ebel ó dàbá kíná porúkọ ẹ̀ Cubana òun ló ra ilé òun ló ṣe ọ̀nà bí kìíní ṣe ra ilé Mohbad ṣe ra ilé wọ́n tètè evacuate ilé yẹn kán lè tà kán lè yí owó yẹn òun náà ṣe múùbù àwọn yẹn kúrò ńbẹ̀ so wọn ní lè rí púùfù Ìyábọ̀ Òjó náà ń sọpọ́ọ̀tì ṣé bí Ìyábọ̀ Òjó ní rent ilé ni Cubana tó jẹ́ pọ́njọ lílíǹkì kan transaction tó wà láàrin wọn tó fẹ́ sọ pé wọn mọ̀ nípa pé Mohbad ló ralé wọ́n dẹ̀ sọ nínú ẹ́sẹ̀tì pé ẹni tí ò bá ralé ò lè sí ní club àwọn tó ralé tó bá bí a tenant will be a tenant so àwọn gbogbo kìíní la gbọ́dọ̀ fi sí ọkàn nínú gbogbo àwọn nǹkan tí àwọn tó wà ní orí line tó ń ṣe gbogbo kìíní kẹ́dẹ̀ jẹ́ kí Primeboy kó kípọ̀ máa pariwo ẹ̀ bọ̀dá láti tẹ́ bá ṣe tá ẹ lè pè mí underground ibi ìlú tẹ́ wà ni mo wà so kájọ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Primeboy torí gbogbo wa la bímọ. Ẹ̀yin lẹ máa pè mí mi mọ ní nọ́mbà yìí. tẹ́ bá fún mi nọ́mbà yìí màá pè yín tẹ́ bá text mi nọ́mbà yìí I will get you. ẹ jẹ́ kí n get nọ́mbà yìí ẹ jẹ́ kí n get pen. ok ẹ jọ̀ọ́ ẹ fún mi nọ́mbà yìí. ẹ bá power tap kẹ́ follow host ẹ power tap kẹ́ follow host thank you bẹ́ẹ̀ ṣe ń power tap yẹn ẹ fọwọ́ yín gbọ́mọ sí jàre ẹ ṣe gan ìyẹn èèyàn ẹ power tap thank you. 087 647 6156 6156. Okay, ẹ ṣé gan. Thanks a lot. Yeah, God bless you. Yeah. Now back to Ayọ̀ Alọ́fàlà ṣó fẹ́ sọ̀rọ̀ ni Nobu. Náà mi ò ní nǹkan tí mo fẹ́ sọ mi ò tí mọ̀ pé èèpà ń para ẹ̀ ó lóun pajá ni ó rò pé èyí tóun sì ń ṣe ń kíní kóòtù àwọn ẹdìyẹ tóun ń lọ yẹn òun ló máa gbé dé kóòtù ńlá ni àti ìyá Fásẹ́gbèdì ìyá tó ń Fásẹ́gbèdì tó wà lẹ́yìn ẹ̀ yẹn ìyá Fásẹ́gbèdì tó wà lẹ́yìn ẹ̀ wọ́n máa wọ̀rí wọ́n jọ ń lọ ni torí mo mọ̀ pé Wùnmí ò ní dá lọ Wùnmí máa kérò lẹ́yìn gidi gan-an Wùnmí máa kérò nọ́ọ̀sì dẹ̀ ní à ń sọ láti join ìyá nọ́ọ̀sì wà o kò kú o
ó dìgbà tí wọ́n bá gbé ọmọ àbí wọ́n gbé wanted lóhùn náà lórí wàá wá sọ pé kọ́mọ Nàìjíríà gbà á máa sọ̀kò pa yín ni òyà tẹ́ bá jáde fún yẹn wọ́n bá gbé wanted lọ́mọ yín lórí tẹ́ jáde fún á máa sọ òkò pa yín ni torí etí yín ò di ẹ̀ ń gbọ́ bí gbogbo íńtánẹ́ẹ̀tì ṣe ń pariwo kí nọ́ọ̀sì jáde ẹ̀dẹ̀ sọ́njọ́ kìíní àná pé ọmọ yín ò ń ṣe ọmọkọ́mọ àgbà fún yín bẹ̀ ìgbà tó wá di pọ́n pariwo pé nọ́ọ̀sì ló pọ̀ mọ́ ń sìn ẹ wá gbé e sá torí ẹ̀yin náà ti gba owó wọ́n ti dùgbẹ̀mù fún yín èyí tí ó ṣe púpọ̀ ẹ̀mí ọ̀tá yín mi tí ní gbé yín ṣépè náà ó dìgbà yẹn ná ó sì dìgbà yẹn ná ìdí mo dẹ̀ máa sọ prime boy onólógbò orin ẹ̀ dùn bàjẹ́ ó ní Wùnmí ògbó power bank àbí power charge ló pe nǹkan ẹ̀ báyìí ó ní Wùnmí ògbó power bank gbogbo fóònù ló ń kiná sí gbogbo fóònù ló ń fún níná ayé ẹ ti bàjẹ́ wọn ayé ẹ ó ta láti kékeré ẹ ó ti joyè pọkọpọkọ kó tó wá tẹ́gbẹ́ ìyá àbẹ́gbẹ́ àbúrò ìyá ẹ̀ ń kọ́ wàá máa mú wọn balẹ̀ ṣeré ni àwọn ọmọ Nàìjíríà ò ní gbà fún ẹ á tètè rán ẹ lọ síbi tó yẹ. jẹ́ ká bẹ̀rẹ̀ lómi jọ lọ́rẹ̀ Noble ẹ sọ̀rọ̀. ẹ ṣe gan ni brother Lati orin Islam kan sọ pé ẹ̀rù ń bà mí àyà mi ń já gbogbo ohun tó ń bà mí lẹ́rù dákun bá mi ṣe Ọlọ́run á bá prime boy ṣe gbogbo wàhálà tó wà níwájú ẹ̀ nítorí tá bá wù lọ tá bá wù bọ̀ ọmọdé wọ́n fẹ́ di wàhálà wọ́n fẹ́ dìlé lórí àkóbá wọ́n fẹ́ dìlé lórí àkóbá àdábá Ọlọ́run má jẹ́ àárẹ̀ then òun lọ̀rọ̀ prime boy bàbá Mohbad mi ò rò pé ó máa gbà torí pé òun náà ń jà fún justice fọmọ ẹ̀ bàbá prime boy náà ń jà fún justice fọmọ ẹ̀ torí kò ní la ojú sílẹ̀ wípé ẹni tí ò mọ nǹkan kan sọ̀rọ̀ bí yé yín ẹni tí ò mọ ìdí ikú Mohbad kí wọ́n wá dìlé lórí kí wọ́n sọ pé òun ni ó pa Mohbad tí bàbá Mohbad dẹ̀ wà ń bẹ̀ tí ìyá Mohbad náà dẹ̀ wà ń bẹ̀ ní agbára Ọlọ́run tó ayé pé lóòótọ́ Ọlọ́run jẹ́ Ọlọ́run kò sí ọba ẹ̀mí àfi Ọlọ́run á kó prime boy yọ Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ kó di ẹrù tí ó mọ̀ nípa ẹ̀ ní agbára Ọlọ́run torí gbogbo wa la bímọ ẹni tó bá bímọ wọ́n ní ìka tó bá tọ́ sí mú la fi ń romú ọmọdé yóò mọ nǹkan kan nípa ẹ̀ kó wá dìlé lórí Ọlọ́run á kó yọ ní agbára Ọlọ́run mi ò ní nǹkan mi ìsọjú bẹ́ẹ̀ yẹn lọ. ẹ ṣé. all right ẹ ṣé gan-an adúpẹ́ ẹ ṣeun ní àfikún tí mo fẹ́ fi kún ọ̀rọ̀ prime boy àwọn èèyàn lójú wọn dẹ̀ létí bí mo ṣe sọ o wọ́n ní prime boy àti Mohbad wọ́n jọ takòrò ọ̀rọ̀ sọ ní Ìkòròdú wọn ò já physical fight báwo nìyẹn ṣe pa Mohbad wọ́n ní Mohbad ló fẹ́ gbá prime boy ní ẹ̀ṣẹ́ báwo ló ṣe jẹ́ pé prime boy ló wá pa Mohbad tó fi jẹ́ pé òun ni wọ́n fẹ́ dálé lórí tí èèyàn bá fẹ́ gbáyàn lẹ́sẹ̀ tọ́wọ́ ẹ̀ bá glass ṣẹ́ni tó bá wá padà kú tó tiẹ̀ jẹ́ pé èèyàn ló wá padà pa ṣé ẹni tó fẹ́ gbá lẹ́sẹ̀ yẹn tí ò dẹ̀ gbá tiẹ̀ padà ṣé òun náà máa mú epo pa ni so kí ni ikú Mohbad tó ń sọ yẹn gangan kí ló fi kan prime boy tí àwọn èèyàn táwọn bá dá ẹjọ́ yìí dáadáa ó kù wọn ó kù Ọlọ́run o prime boy never raise his hand láti bá Mohbad jà so kí ló wá fi dé tó fi pamọ́ tó fi jẹ́ pé ọ̀rọ̀ tán jọ sọ àbí ẹ̀ṣẹ̀ tí wọ́n ní prime Mohbad gbá glass kí ló dé tó bá fi jẹ́ wípé prime boy náà fẹ́ hold responsible fún kò possible pẹ̀lú nǹkan tó ń sọ yìí náà kò possible but ẹni tó júyàn lọ tí ó lè dààmú Ọlọ́run wà tó máa mú tí ìjọba Nàìjíríà àtàwọn adájọ́ Nàìjíríà tí wọn ò bá look into this matter very well àbí tẹ à ń ròyìn pé nítorí a fẹ́ yọ àwọn ọmọ kan àfẹ́kọ́mọ kan kó sí kòtò táwa fẹ́ mọ́ ọmọ ọlọ́mọ tá a fẹ́ jù sínú kòtò ìyá kan bàbá kan náà ló bí yẹn náà so ó máa bẹ́tà kí gbogbo àwa tá ń jà fún justice for Mohbad including baba Mohbad kẹ́ ẹ jẹ́ ká dúró ẹsẹ̀ wa méjèèjì ká dúró fún òtítọ́ ọ̀rọ̀ yìí òtítọ́ nothing but the truth nǹkan tí ò bá àwọn kó affect yẹ but we should stand for nothing but the truth and God will help us power tap everybody ọ̀ṣẹ́ wa Bukky ṣe fẹ́ sọ̀rọ̀.
Ọ̀la láti ṣe wá pa. Ewo lẹ ṣe? Mọ̀ pé tó wọlé. Ó rẹra jàre káàsán gbogbo ilé o. Kí ló ń ṣẹlẹ̀? What's the update? Kí ni ó kó gangan? Sọ ẹ̀rí nǹkan tá ẹ̀gbọ́n nǹkan TCC ta kà. Irọ́ mo ṣe ń wọlé ní sẹ́ẹ̀, mo ṣe ń wọlé láti ibi iṣẹ́ ni. Ẹ ló lórí ẹbí. Ṣé rí nǹkan tí ẹ sọ lẹ́ẹ̀kan yẹn kò lè ṣẹlẹ̀ láéláé. Wọ́n lè sọ pé wọ́n fẹ́ da kéèsì yẹn nù níbi tẹ́lẹ̀ ọ̀rọ̀ dé báyìí. Kò pọ̀ bí inú wa wọ́n mọ̀ pé ojú àwọn èèyàn wà lórí kéèsì yẹn. Àwọn ìjọba mọ̀ pé. Àwọn ìjọba Nàìjíríà ò ní tìjú. Wọ́n mọ̀ pé tí wọ́n bá ṣe nǹkan tó yẹ kán ṣe ó máa di ogun abẹ́lé. Irọ́ ni kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Ẹ ní sùúrù bí ẹ jẹ́ sọ nǹkan fún yín àwọn kan àti ẹ pé wọ́n gbẹ̀kùn wọ́n fẹ́ ronú sí nǹkan tí gómìnà fẹ́ ṣe ni. Tí wọ́n bá ṣèdájọ́ fún àwọn pípù yìí wọ́n á ṣèdájọ́ owó fún wọn fúnra wọn. Nǹkan tó máa ń jẹ náà nìyẹn. So wọ́n mọ̀ àwọn dẹ̀ máa avoid kí wọ́n bá di pé òkú súyà máa pọ̀ lórí igbá. Ṣé mo àwọn èèyàn ń pàrà gan àwọn èèyàn ń bínú gan wọn ò lè jẹ lọ tí ìjọba bá kọ̀. Ní sùúrù gan-an àwọn èèyàn tẹ̀ ní sùúrù lórí tí ìjọba bá kọ̀ tán bá fún wọn ní nǹkan justice wọn fẹ́ àwọn èèyàn á jáde ní kọ̀ọ̀kan àfi kán máa ń rìn náà wọ́n lè mọ̀ tó ẹ gbàgbé wọn kò kálíbẹ̀ jẹ́ pé. lọ́jọ́ kòrónà lásán ẹ̀rí báwọn èèyàn ṣe tẹ̀lé dàrú ṣá. ẹ bá ìtẹ̀lé ni tí ìyá mi bá lè ṣe bí wèrè káàkiri ṣé o lè mú mi bí màmá ẹni màmá wèrè wo ẹ kó sì dànù sọ̀hún tàbí gbàdúrà kí kóhùn fi rú ń ṣe yà. rárá wọn padà ló ṣàjọ wọn máa pa. so ẹ wo àwọn ìjọba gan mọ̀ pé ojú wa wà ní gbogbo kínní ní home and abroad wọ́n mọ̀ wọ́n ń rí gbogbo social media bóyá ń lọ pé tọ́wọ́n bá lọ ṣèdájọ́ síbi tó yẹ kó ṣèdájọ́ sí tọ́wọ́n bá lọ bu ẹjọ́ ìmọ́lẹ̀ ẹgbẹ́ àwọn lè búra ẹjọ́ bá ìmọ́lẹ̀ náà olórí ẹbí. mo gbàdúrà kó rí bẹ́ẹ̀ ṣe sọ yẹn. bẹ́ẹ̀ni tọ́wọ́n bá lọ bò mọ́lẹ̀ tọ́wọ́n bá bò mọ́lẹ̀ tọ́wọ́n parọ́ tọ́wọ́n ṣe gbogbo tọ́wọ́n lu ẹsẹ̀ bàbá ọmọ tó wọ́ lẹ́sẹ̀ láti gbogbo everything tó lọ ọmọ tó wà lọ́wọ́ Wùmí tọ́wọ́n lu agbára tọ́wọ́n lu gbogbo ẹ̀ ọmọ àwọn ayé wà náà kò sí wàhálà ẹ máa ẹ wá jẹ kaṣú. mi ń jẹ ẹ máa fa pimples. can I say something? ìwọ ló máa fa pimples èmi náà mo kàn ń jẹ ẹnu mi kàn. I recap the question. On Monday, 11th September 2023, there was a quarrel between you and your husband regarding the fact that he got a Canadian visa for himself without letting you know? Nothing of such happened. That day, we were just chatting. We saw each other as best friends and usually talked about everything. Sometimes we stayed in the room for a week or didn't step out for 2 days. When we talked about the Canadian visa, I was the one who posted it on social media. Nobody knew about it. That day, we discussed having our baby outside the country, but we didn't have enough money. When he left his label last year, he left with 0 naira. And when I had my baby in April, we didn't have enough money. He said he didn't want his child to turn 1 in this country. He wanted our child to go to school outside Nigeria, and I kept postponing the idea. That day, he said he didn't want the baby to grow up here, especially considering the kind of music he did and the people who didn't like him, how I would feed as a stay-at-home mom if I traveled without him. He said jokingly that he'd use his lawyer to ensure I was taken care of and signed an undertaking not to cheat me or our son. That Monday, we talked till 3:40 a.m. on Tuesday. He didn't even want me to sleep. He just wanted to be with me. There was nothing like fighting about the Canadian visa because I didn't like leaving him, and he didn't like leaving me either. But for our child's safety, he wanted us to go. No one knew about our child or me until he died. There was a reason for keeping us hidden. So, there was no quarrel? There was no quarrel. Around what time on Tuesday did he die? Do you have any idea? I do not have an exact idea. Was it in the morning or afternoon? It was in the afternoon. At what point did you inform the father-in-law? I did not inform him. Ever since I had my baby, my father-in-law had been picking fights with me. The day before I had my baby, my father-in-law came to give money to my siblings. That's how close we were. He was the first person I told when I was pregnant, but I didn't inform him about my husband's death for some reasons. So, you didn't inform him? I didn't inform him. My mother-in-law knew.
The reason I didn't tell him is that when I had my baby, he insisted on burying the placenta. My husband refused, saying his father had many wives and couldn't be allowed to bury the placenta. My father-in-law got mad at me, thinking I was the one who influenced my husband. He also used to bring different girls to our house on the island. One day, my mother-in-law came unannounced and found a girl in the room with him. She was very angry and told me I shouldn't allow such things in my matrimonial home. I didn't want to be in the middle of their issues, so I told my husband about it. I think the way my husband confronted his father was wrong. But that day, my father-in-law slept with the girl, and my mother-in-law slept downstairs. He felt I was the one who ordered my husband to confront him, which I never did. There was also an issue with the placenta, and after having my baby, my father-in-law stopped coming to the house. On the day of the naming ceremony, he wanted to have his party in his house, but my husband told him he would call me and curse me. My husband told him there wasn't any money, and my father-in-law called me again, threatening me. The money someone gifted me for the naming ceremony, I sent to my father-in-law to calm him down. I told him not to be angry. I just got the money from someone. I want you to save your energy and time. The question I ask is why you didn't inform your father-in-law, and you've said it's because you weren't close anymore? Yes, we stopped being close after I had Liam. Who informed your father-in-law? I think my mother-in-law did. The cut you said was minor was actually major, wasn't it? It was deep. It wasn't that deep. It was a cut, but not deep. Not a deep cut at all? No, it wasn't. In your house, do you have CCTV? Yes. Was there a CCTV recording of the events on Monday, the 11th of September? No. The CCTV cameras were not fixed. We had just moved to that house. It was only a week before my husband died that we even got the chairs for the parlor. The CCTV wasn't fixed before the incident. Because you moved to that house less than a week? No, we had moved 4 months ago. So the entire 4 months you were in the house, the CCTV was not working? We were still trying to arrange the house. My husband didn't have money like people thought. The family knows. Do you have a Twitter account? No. Are you on Instagram? Yes. I want to read a message that you authored. This nigga struggled to death. Too many things. Threatened. He has always lived in fear. Continuous fight everywhere he goes to. He has never been happy for a whole day. He was called a junkie, a mad person, mental issues. So the public will have another view about him. He is dead. At least you all won. Here's your trophy. You all made me a widow at 24 years. You wrote that? Who were you referring to? I was referring to a lot of people. My husband went through pain. He was dead before the real death came. He was never happy. The day he died, we talked about his oppressors, which is why he wanted me and our son to go to Canada. The day I wrote that, he had just died. When he was alive, they were always threatening him. A man named Micey, who was once his close friend, snitched on him and dragged him on social media several times. In June, Micey did a live video cursing my husband, calling him a drug addict, and making other accusations. My husband stopped going out. He was always indoors. I would spoon feed him like a baby, and he wouldn't eat. He didn't sleep. He overthought everything and was depressed. His oppressors were always after him, sometimes through fake accounts, threatening that they would kill him. That's why I wrote those things. I was just typing out of pain. Everything my husband said before he died was coming back to me, and I put it on social media. Certainly. Here's the rest of the transcript. You wrote that message out of pain? Yes, I wrote it out of pain. My husband went through a lot. You talked about a knife cut that you sustained on your hand. Can you show the court? Witness shows the court her hand. How long? Ibi báyìí ni ṣé mọ̀ pé Aunty Bukky ẹ mọ̀ pé àgbọ̀ rí pé Wùnmí náà ní court tó bleed profusely ṣé gbọ́ rí. No. Owó òde kú. Ibi ni ó ti jẹ jáde. Owó òde kú wọn òde pé nọ́ọ̀sì fóun. Owó òde kú. Ìyẹn mi pé ó jẹ́ pé nọ́ọ̀sì ni Wùnmí ni nọ́ọ̀sì wá treat. Wọ́n ti wá treat. Ó ti yẹ yín. Ìyẹn ni nọ́ọ̀sì ṣe sọ pé Wùnmí ó set me up.
ìdí tí wọ́n fi fẹ́ jẹ́ kí nọ́ọ̀sì bọ́ta kó nọ́ọ̀sì sọ̀rọ̀. sọ̀rọ̀. Wow. Ẹ já continue. Ẹ listen bí báyìí dáadáa, ẹ listen carefully. Court. Okay. Witness shows the court her hand. How long was the cut? It wasn't deep, just a surface cut. I am putting it to you that the cut was deeper than you're saying. Do you agree? No, it wasn't deep. How did you treat the cut? How do you treat the cut? I didn't go to the hospital. I just bandaged it at home. Did you take any pictures of the cut? No. No. Have you ever had to defend yourself physically from your husband? No, I never had to defend myself. We were always in love and didn't fight physically. Was there ever a time you thought your husband was mentally unstable? No, I never thought that. He was going through a lot, but he wasn't mentally unstable. You mentioned some of the struggles he faced. Can you tell the court more about that? He was depressed and had many enemies. People he thought were his friends betrayed him. He was constantly receiving threats, and he didn't trust. So ìwọ náà tẹ̀ mọ̀ pé he has many enemies. Many enemies. Bẹ́ẹ̀ gbọ́. Sorry, ibo lòun ti ní court, kí ló fa court òun? Mo náà mo fẹ́ béèrè ibo ló ti ní court. Ọwọ́ ló ti ní court. Ẹni sùúrù, ṣé Kòròdú ló náà ti ní court ní àbílé? Ilé ló ti ní court náà. Mo mọ̀, no, question la fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀. Báwo ló yẹ ní court yẹn? Ta ló fún ní court yẹn? Ó tẹ̀lé àwọn ọjà. Ẹyẹ ni wọn rántí ìyẹn nínú lọ́ọ̀yà yóò béèrè lọ́wọ́ ẹ̀ pé how do you get the court? Who do you fight with? Bóyá kóòtù yẹn ló ní tó fi fìbínú la nǹkan mọ́ Mohbad lẹ́yìn. Possibility, it could be anything. Wow. Wọ́n rẹ̀ já ó ti fẹ́ tán. People easily anymore. He wanted to leave the country for our safety, but we didn't have enough money to do that. He was always overthinking, and that led to him being withdrawn. Did you think he needed professional help for his mental state? Yes, we talked about it. But he didn't want to go to therapy. He thought he could handle